ẹ̀dẹ̀ ọdún bí torí pé bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ ọba ti dùn bí ìgbẹ́ báyìí ló gbó kan ṣe rí fún yàn mo mọ̀ pé ẹ̀dẹ̀ ti dìdùn nítorí pé nǹkan aládùn ti ń kànlẹ̀kùn lé yín kí ni nǹkan aládùn ọ̀hún. wá ṣe ń sọ̀rọ̀ olúwa àwa lóye bá a ṣe ń sọ̀rọ̀ olúwa àwa lóye ẹ rí ìlú tó ti kànlẹ̀kùn kókókó ìlú máa ń kànlẹ̀kùn. àpèsè níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi yìí ìlú tó dáa ni. ẹ bá sẹ́wọ̀n báyìí inú yẹn mọ̀ dádùn ni pé ìlú eléyìí ní mọ̀ ìgbé wáyé ẹ bá gbọ́ ẹ̀nà bàtà dáadáa tó bá lọ ìlú China kò lè pẹ́ yóò fi gbéde wọn.